ó ti yá Oníṣọlá wá kí mi rèlú mi o. ní kí ọ̀rẹ́ ìlú rẹ̀ ọmọ tàbí rẹ̀ làákìrè ìwọ lọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ fi kára wájú lẹ́rú Ìbàdàn ọmọ àjẹ ẹ̀gbìnjẹ karahun ọmọ àfi karahun fọ́ọ̀rí mu Ìbàdàn mẹ́rú ẹrú ẹ̀ mẹ́rú bàbá yín dàbẹ̀rú mẹ́rú lójú ogun Ìbàdàn ìlú òjò ìlú àjàyí ìlú ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun òwò ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà Ìbàdàn oníbàníṣọ̀rẹ́ àìníranì lọ sójú ogun mo ní ẹ̀rọra bínú mo ní kẹjọ kó sinmi Afọláṣadé o àlùbáríkà o àṣeyí sàmọ̀ ọdún ayọ̀ ọlọ́mọ ṣe lágbára Olúwa ọba ò ní fọdún èyí ṣàṣemọ̀ ò ní báwọn forí pìtàn